Ayinde Omagbala Arabambi mi K1 the ultimate. Gbogbo ọ̀rọ̀ tó ń janilẹ̀ ní ìran yín. Gbogbo ní fuji láàkì ilẹ̀ pátápátá. Bá mi Àyìnlá Kọ́lí tí ẹ̀yin mo fẹ́ bá wí. Ẹ jẹ́ á ní sùúrù ẹ fọwọ́ wọnú. Èmi ò bẹ́ nìkan jà Arabambi. Saheed mi Osupa o. Ajíbọ́lá Pasuma. Èjìrẹ́ mi Currency. Àlàó ṣe fi gbogbo yín pátápátá. Ọmọ rápálá ò ń bẹ ẹsẹ̀rẹ̀. Àlàó mi mọ́ láìka mi. Lórí Adéwálé Àyùbá àti Sàṣínà mi Àkànní. Gbogbo yín tó bá ń lù fújì pátápátá. Ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yẹ fọwọ́nù. Ẹ má jọ sọ wà lẹ́nu. Kò bàjẹ́ lórí fújì o. Adéyìnmí ká mi Àyìndé Bàrúsàtì ọ̀run ẹrẹ. Eré fújì yìí látàyè àǹjí sàrí ayé àǹjí wéré. Ẹ má jẹ́ ó bàjẹ́ torí Ọlọ́run Arabambi. Ipò tó ń bẹ lọ́wọ́ mi ààyè mi. Olúọmọ of Lagos Máyégún jẹ́ náírà. Olórí ọmọ. Òṣùpá ti bá wà pẹ̀lú ẹ. Mo wà pẹ̀lú ẹni tí n bá sí pẹ̀lú ẹ á jẹ́ pé mo tàkété ṣùgbọ́n kí n tó tàkété máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní kì í ṣe ti káyé ìpì tó sọ wá dèèyàn yẹpẹrẹ tí n bá ti ń bẹ pẹ̀lú èèyàn o Òṣùpá ti bá wà pẹ̀lú ẹ mo wà pẹ̀lú ẹni tí n bá sí pẹ̀lú ẹ á jẹ́ pé mo tàkété ṣùgbọ́n kí n tó tàkété máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní kì í ṣe ti káyé ìbì tó sọ wá dèèyàn yẹpẹrẹ Àyìndé kú ayé l'Àyìndé kú Síkírù Àyìndé kú ohun ayé l'Àyìndé kú ìṣe ló yẹ kọ́ mọ́ ṣe léde ní Àyìndé ńṣe ló yẹ kọ́ mọ́ ṣe léde ní Àyìndé kú ayé l'Àyìndé kú àgbàlú náà sọ pé ó tòrò lọ alágbàlú náà sọ pé ó tòrò lọ ọmọ tí o bá lè ǹjọ́ o má lè gbẹ̀rù àgbà bí ọmọ tí o bá lè ǹjọ́ o má lè gbẹ̀rù àgbà bí àgbàlú náà sọ pé ó tòrò lọ ṣẹ́rí mo fẹ́ràn ìjà gbájé mi Síkírù gan mo fẹ́ràn kọ́lẹ́ǹtì ló jẹ́ súnmọ́ bàbá kébé mo fẹ́ràn ìjà ní fowó ṣe púpọ̀ ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́ kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́ tẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́ àwa kan wà táwa gan máa kọ̀ tó ti yín abẹ́ ẹ̀kọ́ Saheed ni mo fẹ́ràn ìdí àgbájé mi Síkírù gan mo fẹ́ràn kọ́lẹ́ǹtì ló jẹ́ súnmọ́ bàbá kébé mo fẹ́ràn ìdí ànífowó ṣe púpọ̀ ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́ kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́ tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́ àwa kọ́ ń bọ̀ táwa gbọ́n máa kọ̀ tán ti yín ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè Fuji Musicians Association ká fi mọ̀ ṣọ̀kan ká gbé so gbogbo Fuji Musicians ká fi fẹ́ lò ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè ẹgbọ́n náà ta ni òmò kórin Fuji Music kórin ní orin Síkírù Àyìndé Àgbájé Barrister orin ní orin Kọ́lítà Ìlàmí kébé kò wára orin ní orin Wasiu Àyìndé ọmọ tó bọ̀ láhàn orin ní onírídì sóní sweet percussion sómélé Àdàmú Sákà sọ ti ẹ̀ lọ́tọ̀ gédégbé omele Àdàmú omele bàtàndù gbọ́ létí èmi ní king of music tó ń sọ tàlẹ̀ fi wé ẹgbọ́n náà ṣó láfi wé òsèǹtà lè fi wé ọmọ mi ṣùdí kéèsì if you don't know bọ̀bọ̀ orin l'Òṣùpá ẹbẹ̀rẹ̀ ojú tó pàwó wọn lọ́bọ̀ orin l'Òṣùpá. Thank you everybody, no more war ṣókí lọ́bẹ̀ ìkúrú ti dọ̀kúrú ló máa ń pọ̀ ẹwà pa.